Ẹ ǹlẹ́ gbogbo ilé, ṣàlàáfíà lẹ wà? Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín Títílọpẹ́ ló ń sọ̀rọ̀. Ṣé dáadáa ni Títílọpẹ́ bá yín lénìí? Àwọn Yorùbá lọ́mọ bọ̀ wọ́n sọ wípé òkú ń sunkún òkú, akáṣọ lórí ń sunkún ara wọn. Ní ìlú kékeré kan, a ní ọkùnrin ọlọ́rọ̀ kan. Ọkùnrin yìí ó ń ṣiṣẹ́ takuntakun, ó sì kó ọrọ̀ jọ lọ́pọ̀lọpọ̀. Ọkùnrin yìí kọ́lé tí ẹnikẹ́ni kò ní rí. Ó ń lo àwọn ọkọ̀ bọ̀gìnì, ó ń wọ aṣọ àti bàtà ìgbàlódé. Ó ń fò nínú ọkọ̀ bàálù láti orílẹ̀-èdè sí orílẹ̀-èdè. Yàtọ̀ sí wípé ọkùnrin yìí jẹ́ ọkùnrin ọlọ́rọ̀, àwọn ènìyàn mọ̀ gẹ́gẹ́ bí ẹni tí kò ní àánú àwọn ènìyàn. Wọ́n mọ̀ gẹ́gẹ́ bí ẹni tó máa ń tẹ àwọn ènìyàn mọ́lẹ̀ bàṣubàṣu, kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ sí. Pàápàá jùlọ, ó máa ń kó iyán àwọn ènìyàn kéré. Nígbà tí ó yá, ọkùnrin yìí ṣe bẹ́ẹ̀ títí ó wọnú àìsàn, ó wá ṣaláìsí. Ní ọjọ́ tí à ń sin ọkùnrin yìí, àwọn ènìyàn wọ́n péjọ. Pípéjọ àwọn ènìyàn yìí kò ń ṣe torí wípé wọ́n káàánú ọkùnrin yìí torí pé ó ṣaláìsí. Wọ́n kàn péjọ kó má dàbí ẹni wípé wọn ò lọ sí ibi ìsìnkú ẹ̀ ni. Aṣọ olówó iyebíye, bàtà olówó iyebíye àti mọ́tò àtilé wọ́n wà níbẹ̀ nítorí wípé ọkùnrin yìí kò kó ọrọ̀ ẹ̀ lọ sínú sàárè. Gbogbo wa pátápátá la jẹ ikú ní gbèsè. Kò dẹ̀ sí ẹni tí ó mọ ọjọ́ tí ó máa jẹ́ tá ó san gbèsè wa fún ikú. Àmọ́ kí la lè ṣe tá lè fi gbé ìgbé ayé tí ó ní ìtumọ̀? Kò kí ń ṣe ọrọ̀ tí a kó jọ, kò kí ń ṣe owó tí a kó jọ, kò ń ṣe àwọn àṣeyọrí èyí tí a ṣe nígbà tí a wà láyé, bí kò ṣe ipa tí a kó nínú ayé àwọn ènìyàn. Gbogbo nǹkan tí ènìyàn bá ṣe, òun ló máa sọ̀rọ̀ nígbà tí ènìyàn bá lọ tán. Gbogbo ohun tí a ní kò ń ṣe fún ara wa nìkan, fún àwọn tí ó yí wa ká láti tún ayé àwọn ènìyàn ṣe. Ìwọ náà lè máa wò wípé bóyá ò ní kú mọ́, àmọ́ rárá o, awáyé má lọ kan kò sí. Gbogbo wa pátápátá la máa lọ. Àmọ́ nígbà tí a bá yìí wà láyé, ẹ jẹ́ kí a gbé ìgbé ayé tí ó ní ìtumọ̀, nítorí wípé ohun tí a bá ṣe sílẹ̀, òun ni àwọn ènìyàn yóò máa sọ̀rọ̀ ẹ̀ tí a bá lọ tán. Ó dìgbà. Títílọpẹ́ ló ń sọ̀rọ̀. A ò ní pàdé ayọ̀.